ọ̀sí. Orí tí ò lọ́pẹ́ lẹ sí o. Ìran Ádámù dé! Ìran Ádámù pẹ̀lú o! Ìran ènìyàn, ìran ènìyàn, a ti dáràn o, lọ́wọ́ apọ̀nì lójú. Ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ṣíṣe ntẹ̀lé. Ìlú Abẹ́òkúta Ìbàdàn. A kú àmọ́júbà fún àwòrán sinimá tuntun kan. Kó dáhùn ẹgbàá gbèdé ìbéèrè. Ìran Ádámù. Ẹni awí fún ọbàjẹ́ ó gbọ́. Ẹni sọ lẹ́nu sàkó yàkọ́. Awí fún ni kó tó dání. Àgbà ìjàkadì. Ìran Ádámù ń parí. Mo wí fún yín pé inú ọkọ ìyá mi láàkú sí nítorí wípé ẹ ti lílo àìkọ́ amúnimúyẹ̀ sì ti mú iyẹ̀ yín. Ádámù full of suspense and emotion written and produced by Evangelist Chitu Ọlọ́run ni mi ń lò and directed by Gbẹ̀ngà Agboyẹmí. Ọ̀pọ̀ àwọn ọgbà òṣèré ló kópa ńbẹ̀. Wọlé Ọlálẹyẹ, Gbẹ̀ngà Ayọ̀ọ́lá, Ṣèyí Pedro, Stephen Olúṣọlá, Sam Odùsọ́lá, Stephen Olúmídé, Rẹ̀mí Balógun, Gbọ̀ngbọ́sẹ̀ Samuel and many others. Ìran Ádámù dé! Chapel of Christ Glorious King OOPL Òkè Mọ̀sán láti ṣàfihàn ẹ̀ lọ́jọ́ Easter Sunday gẹ́gẹ́ ni o. Red carpet 3PM main event 4PM Royal Father of the Day Alájẹlúwà Ọbàdàn Dr. Adédèpọ̀ Adéwálé Tẹ́jú Oṣó Kẹrin wí kẹta ọ̀ràn míyàn Ọṣìlò òkè ọ̀nà ìgbà Spiritual Father of the Day Ogun State PFN Chairman Apostle David Ahmed Bello Otero PFN Ogun State Executive General Secretary Bishop Olusegun Oyèsídé òní gbẹ̀yìn o. Pẹ̀lú kò ló ń kàwé ènìyàn pàtàkì pàtàkì láwùjọ. Easter Monday àkókò kan náà ìlú Ìbàdàn ni ó gbàlejò Ìran Ádámù. Gbogbo àwọn atọ́nítẹ mẹ́fà àtàgbègbè ẹ̀ ẹ̀túyẹyẹ ẹ̀túyẹyẹ bọ́wọ́ kẹlẹ̀ oríta mẹ́fà Baptist Church láti ṣàfihàn ẹ̀ Ìran Ádámù Movie Premiere Plan to be there and be blessed. Gbogbo wa là ń bọ̀.